Gani Adams tún ti ké gbàjarè síta o tó sì pé ẹ ṣọ́ra o nítorí àwọn agbésùmọ̀mí àwọn agbébọn ti wà láàrin ìlú o tí wọ́n sì ti kó àwọn ìjọba ìbílẹ̀ bíi 40 tán yanyan ní ilẹ̀ Yorùbá. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìbẹ̀rù àti ìwárìrì tún ti gba ìlú kan o látàrí bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ìyẹn Ìbà Gani Adams ti kéde wípé àwọn atiláwí àwọn agbébọn ti wọlé wá o tí wọ́n sì ti wà láàrin ìlú. Ó ní wípé wọ́n ti kó àwọn ìjọba ìbílẹ̀ bíi 40 tán yanyan ní ilẹ̀ Yorùbá. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Punch, olórí ọmọ ilẹ̀ Oòduà náà pé ìjọba ìbílẹ̀ tó lé níbi 100 ló wà ní ilẹ̀ Yorùbá tó sì jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ní 40 nínú àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún kọ̀ làwọn agbébọn àwọn agbésùmọ̀mí ọ̀hún kọ̀ ni wọ́n ti darapọ̀ mọ́. Ó ní wọ́n ti wà láàrin èrò tó sì jẹ́ wípé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀hún ló ṣe ìwádìí o tí wọ́n sì fi ìwádìí ọ̀hún múlẹ̀. Ó tún sọ síwájú sí o ó lóun àtàwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ó ní àwọn ṣe ìwádìí débẹ̀ táwọn sì fìdí òkodoro ọ̀rọ̀ táwọn fi múlẹ̀ ni o ó léyìí ló jẹ́ kóun mọ̀ ké tantan sáwọn ìjọba ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá gbogbo láti bí ọdún 2 kan báyìí o kí wọ́n lè káwọn jọ lè jókòó pọ̀ sọ àsọyépọ̀ káwọn sì jọ lè ronú àròjinlẹ̀ lórí báwọn yóò ti kojú ìṣẹ̀lẹ̀ náà kó tó di wípé yóò mọ̀ di bàbàrà mọ́ wa lọ́wọ́. Ó ní àmọ́ kí ni wọ́n fi sọ fóun nígbà náà ó ní wọ́n ní ẹnu òun rùn tí wọ́n sì kọ̀ láti jẹ́ ìpè òun. Ó ní fún bí ọdún 2 lòun fi pariwo tóun kọ lẹ́tà ránṣẹ́ sí wọn ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n jẹ́ òun. Ó lóun ló sún ilẹ̀ Yorùbá débi tá a dé lónìí o àmọ́ ṣá ní báyìí o Ìbà Gani Adams wá pé ọ̀rọ̀ yìí ti ń kọjá wípé àwọn tó bá ní ìbọn jàǹkànjàǹkàn lọ́wọ́ nìkan ló lè dojúkọ àwọn kinní láabi ọ̀hún yìí o. Ó ní níbi tó dé dúró báyìí ó ní kódà gbogbo alájọ níṣẹ́ ṣe ó ní àtàláàfà o ó ní àtàláàdúrà o ó ní àti gbogbo àwọn alágbára pátápátá báyìí o ó ní gbogbo wa lọ̀rọ̀ kàn o gbogbo wa sì láti gbọ́dọ̀ jí gìrì sọ̀rọ̀ ètò ààbò ọ̀hún ká sì ran orílẹ̀-èdè àti ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ó wá sọ síwájú ó ní àti ìjọba o àti àwọn àjọ elétò ààbò gbogbo lábẹ́lé ni o àtàwọn àjọ elétò ààbò yòókù ó ní gbogbo wa pátápátá báyìí tó fi mọ́ àwọn orí adé gbogbo ní ilẹ̀ Yorùbá ó ní gbogbo wa la gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ o bàbá rẹ́yìn tá a sì ṣẹ́gun àwọn èèyàn láabi àwọn agbésùmọ̀mí àwọn agbébọn eléyìí tó ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu. Tó àrímọ̀ jù báyìí lọ fún ìròyìn wa àti àbàlá ìtọ́kù tí dìgbà mìíràn nígbà tẹ́mi àti ìyọ́ ti jọ láǹfààní àti jọ fojú kan ara wa kó tó ti dìgbà náà ayọ̀ báyìí ńlẹ̀mí àti ìyọ́ ti jọ jùmọ̀ pàdé orúkọ mi ò kò yí padà Ọmọlọ́lá Àìyá Babalọ́lá lórúkọ ti tèmi jẹ́ ó dìgbà.